Adama ṣàánú ayé ni ṣé Adama ṣàánú ọmọ ọlọ́mọ ni ó ṣàánú ayé àwọn àgbà wa dìde wọn ní túláàsì àfi kí ọmọ rẹ̀ ọmọ àráyé tiẹ̀ gbé lẹ́nu ànánísìnlá tó gbọ́ tí baba Mùdírù tó ń sọ wípé ibi tí wọ́n gbà wọ ibi tí wọ́n ti ṣe wáàsí inú mọ́sálásí àwọn kan tó wà lọ lè di akádì wọ́n mú sí gidi wọ́n pàápọ̀ wọ́n wá fi fọ́tò baba Mùdírù sí ẹni tí ń wúlò fún gbogbo ayé tí gbogbo ayé tó láǹfààní tí wọ́n fa ayé táyé ń jẹ́ àǹfààní rẹ̀ lọ́wọ́ wọ́n sì fẹ́ kí àǹfààní yìí ó kú yányá wọ́n fẹ́ kó nípa àyàn parẹ́ yányá ṣé Mùdírù lẹ́ ń bínú ni àbí ṣé Adama ẹlẹ́dàá ṣé Adama náà àtúnre tó ṣe fún yín ò ní jẹ́ yín náà ò ní sinmi láyé gbogbo ẹni ó wò lè ṣe bẹ́ẹ̀ àáfàá yóò wù tó bá ṣe bẹ́ẹ̀ kọ̀bá àjọlógún ni kọ̀bá àjàláwo ni kọ̀bá àjọlọ́bẹ̀ wọn ni kọ̀bá àjẹ́ àáfàá ni kọ̀bá àjẹnu lé ni kọ̀bá àjẹta ni gbogbo ẹni yóò wù tó náró ẹ̀wò fún baba Mùdírù tó lóun fẹ́ pa baba náà àbọ̀ òun fẹ́ pa iṣẹ́ ṣé ká Adama náà alibarika ọ̀la àjọ wọn ń sunrú wọn bẹ́ẹ̀ ọmọ rẹ̀ ọgbọ́dọ̀ jẹ́ èèyàn mọ́láyé gbogbo ẹni ó ṣe bẹ́ẹ̀ bọ́bá jẹ́ àfáà ló ṣe bẹ́ẹ̀ ìbínú Ọlọ́run kọ́ máa lè bá gbogbo ẹ̀yà àfáà tẹ́yìnjọ́ mamarkas àtẹ̀yìn olólùfẹ́ babalágége olólùfẹ́ Mùdírù àdúrà dọwọ́ yín Súrátù Tawba bàrá ní baba ní a máa ṣe ẹ̀dàkùn ẹ̀yọ kìíní yẹn yá. Fàfúnṣí bí ẹni mi tẹ̀lé ayé bí abàdá. Annasu mauta. Annasu mauta wà lórí ẹ̀yìn mi ayé. Annasu mauta wà àbí kí n máa àbí wọ́n ta ni. Bẹ́ẹ̀ntì. Mali fasaru wí. Ọ̀dà ẹgbẹ́ kìíní yìí. Yálì lẹ́yìn mi náwó mọ́. Fàfúnṣí bí ilmi. Fàfúnṣí bí ilmi. Àbí kẹ́ ẹ wá ká òkè náà kí n máa rújú àwọn àbá. Iṣẹ́ ayé bí abàdá. Ọlọ́run jọ dá fún yín. Àná ṣùgbọ́n tẹ̀wá lọ́lẹ̀ mi ayé. Àná ṣùgbọ́n tẹ̀wá lọ́lẹ̀ mi ayé. Ọlọ́run gbogbo yẹ àwọn tí wọ́n papọ̀ wípé àwọn fẹ́ dá wa lóró lára babalágége Ọlọ́run dá gbogbo àwọn ọmọ wa lóró. Bí wọ́n bá bí ẹgbẹ̀rún ọmọ Ọlọ́run mẹ́jọ ọmọ wọn jẹ́ èèyàn. Gbogbo ohun tí ń jẹ́ ìdí wọn ọmọ tí wọ́n bí ni aya tí wọ́n ní ni kọ́dà ẹni ọba tún lóhùn nífẹ̀ẹ́ ru ẹni bẹ́ẹ̀ òfò kọ́ máa bá wọn. Gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá yìí àríru Mùdírù ma kò sí ma. Kéèyàn ó sì wo sùnsùn kọ́ wa lóhùn fẹ́ kán wa léyìn ọ̀kan. Àrùn ọ̀ kí ló ṣe kí ni bàbá náà ṣe ẹ̀ṣẹ̀ wo lọ́sẹ̀ yẹn kò sí ẹ̀ṣẹ̀ tí Mùdírù ṣẹ̀ wọ́n kọjá pé kó ti rí òun náà. Bàbá rẹ̀ ṣe lè lo ayé tó tí gbogbo ẹ̀ mì báwọn ọmọ náà tó wá dé òun náà tó wá mì ẹ wá fẹ́ gbé kú mẹ́ gbogbo ẹni ó lóun fẹ́ gbé bàbá náà kú lérí àga Ọlọ́run má jágọ̀ tọ́sọ́ ọmọ wọn láyé. ẹ̀ṣẹ̀ àmìlẹ̀ tẹ́nà ń bọ̀ bí mo ti wí ìhun ní òrì torí àṣẹ ń bẹ lẹ́nu mi wàláhì razim mo ni kì í ṣe yìí tá a fi ìbánu Ọlọ́run ló parí ẹ̀ bí mo ti wí ni ìran wọn ò gbọdọ̀ gbúrò rẹ̀ mọ́láyé ọ parí lérí wọn bẹ́ẹ̀ ọ parí fún wọn bẹ́ẹ̀ wàláhì ó sì tó bẹ̀ náà mo ti ṣe pẹ̀lú àwọn ọmọ mi a ti sọ̀rọ̀ láàárọ̀ yìí pẹ̀lú wọn àwa nù lé àwa sọ̀rọ̀ náà ńgbà àwa sọ ọmọ wa ní ẹ̀sà nǹkan báyìí ẹ̀wì kọ́dà kò jù sẹ́jú márùn náà lọ bí wọ́n ti wá yìí mo wá sọ fáwọn ọmọ mo ní níta àṣà yìí mo ló ti rí bẹ́ẹ̀ o tápà ló fún mi o tápà ló fún mi ó ti rí bẹ́ẹ̀ gbogbo bí yòówù níjọ́ tí n bá gbúrò kíní kan bóyá àwọn àbá kan ń di pápákọ̀ àbí wọ́n ń ṣe kíní kan bá wọn ń sa kíní kan èmi wà ju kíní ọ̀hún bí n bá ti ju aró tó ní wọn gbogbo ẹni ó ṣe bẹ́ẹ̀ fún baba Mùdírù Ọlọ́run kọ́ fara ní gbogbo ẹni bá lóun ó
ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà ọlọ́run fara ní. Ìbálí fàkàrù ilá ní àlìlí níbi ìnáwó. Àlàlẹ́ ọ̀dà àlìbàdé sàdà àdìlọ́ fàkùsù bí ilmi. Ọlọ́run jọ dá fún ọ. Kàyé ṣe ayé bí abàdá. Ọ̀rọ̀ mi pọ̀. Èlèmé ayé. Ẹ bá ń kí bò sí ọlọ́run lẹ́ẹ̀kan náà.